So this is a campaign, this is a promotion to sell Nigerian food, Nigerian dishes, Nigerian culture through our food to the whole world. The Honorable Minister is about to make the best delicacy Lagos has ever experienced. He's a man with over 15 years in the kitchen. He has taken the soy sauce. Honorable is taking the soy sauce first and adding the soy sauce. That is olive oil. The Honorable Minister has added the olive oil. We believe after the olive oil, there'll be other things involved. Chopped onions. Chopped onions. Yeah. This is an amazing combination of garlic. So there's garlic now and the sauce. Wherever this guy's about to. DJ KICKOFF on the mix. We use it a bit. Wherever this guy's taking chicken fillets and is mixing it together. So the Honorable Minister of Ghana will tell us what they are making. Yeah, Honorable Minister of Ghana, please tell us what you are making, sir. Please tell us what you are making. DJ Rick. Tell us what you are making. Hello. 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 Ikeja Alpha. My next thing is the same. Orúkọ mi Olúpadà o. Alhaji Wasiu Alabi Pasuma àti Honorable Minister Bàbá Àgbàlagbà Honorable Ayọ̀délé. Yes sir. Àwọn náà ni youth and gbogbo owó ṣe máa jẹ́. Ẹ máa gbé bàbá yìí. Báyọ̀ àríwú wọn kò sọ ọmọ kéékèèké. Gbogbo àwọn youth torí youth làwọn náà àwọn olórí wa. Nǹkan tá a méèkì lónìí. Nǹkan tá a kó pọ̀ lọ́wọ́. Ẹ jẹ́ kí bàbá ṣe kí ni kí bàbá sọ fún wa. Ìjọba tí ó bá wà tó dẹ̀ mọ̀ pé àwọn èèyàn ló ṣe kókó sí gbogbo ètò tó bá ti ní ìwúlò pẹ̀lú aráàlú tó dẹ̀ ní nǹkan dáadáa táwọn aráàlú máa benefit inú ẹ̀ ó di dandan kí ká dá sí àníyàn ló fà á tó yẹn pé so ojoojúmọ́ tá a bá ṣe ń jí náà ọ̀rọ̀ aráàlú ọ̀rọ̀ ìdàgbàsókè ọ̀rọ̀ tó kan aráàlú náà ló yẹ ká dá sí a lè gbà pé eléyìí orílẹ̀ kan aráàlú ìtòlẹ́ ọ̀nà aṣọ wà níbẹ̀ a ṣe ń fi gbogbo láti dá sí. Gàmísà wọ́n ti lọ́pàá ọ̀tà ọ̀sà owó àbẹ̀ brọ́dà mi oníbàjẹ́ àwọn àlejò wa gbalẹ̀ nìyẹn. Honorable Minister, God bless you. Thank you. Even though you're representing Nigeria, we appreciate the fact that you're always in our Lagos, celebrating with us, engaging with us, and also giving us your best.
to my own brother, Pasuma, ẹ̀gbọ́n tí a gbọ́dọ̀ gbọ́ èmi bàjẹ́ Pasuma wonder is going on here abi Paso tún ṣe ẹ̀yin tí lé òní bàjẹ́ máa jẹ́ mbẹ́ ẹni bá wa ṣe ń bẹ̀ á jẹ́ ń bẹ̀ ẹ̀yin náà ti bá wa ṣe ń bẹ̀ òní bàjẹ́ Honourable Minister, thank you very much. Talent hunter oh God òní bàjẹ́ Èkó ló ní Canada lọ́la London lọ́tún la wà á dá yìí. Orúkọ mi ni Abiola Ọdẹ́rìndé Kasim. Mo jẹ́ ìkan nínú àwọn èèyàn tó ní ètò NAIJA Food Festival tí à ń ṣe lénìí. Èyí tá à ń ṣe lénìí actually òun ni launching NAIJA Food Festival. À ń launch ẹ̀ lénìí ni. Èní ìgangan kọ́ ni food festival yẹn a kàn ń launch ẹ̀ lọ́wọ́ lénìí ni. So à ń jẹ́ kí àwọn aráàlú mọ̀ wípé nǹkan ńlá ó ń bọ̀ wá bá wọn torí pé kò kí ń ṣe fún àwọn tó ń ṣe business oúnjẹ nìkan ló wà fún ó wà fún àwọn tí wọ́n fẹ́ ṣe darapọ̀ mọ́ business oúnjẹ àwọn tí wọ́n ti wà nú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ it is going to be ó máa jẹ́ platform tí ìjọba máa fi lè ràn wọ́n lọ́wọ́ a máa ní ètò bíi competition tá a máa ṣe tó já sí pé ẹni tó bá gbégbá orókè wọ́n máa set ẹni a máa set ẹni ẹ̀ up a máa ní oríṣiríṣi nǹkan la máa ní a máa fi orin sínú ẹ̀ náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí àwọn èèyàn pàtàkì ló ti wà ń bíbá ilé ni àti ní Honourable Minister for Youth àti ní Special Assistant to the President on Art and Creative Economy àti ní Special Assistant to Lagos State Government on Culture and Tourism àti ní Alhaji Wasiu Alabi Pasuma àti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gidi níbi ìbá ilé ni so a kàn wá ṣe launching ẹ̀ lé ní kí àwọn aráàlú lè mọ level of event tó ń bọ̀ tá a fẹ́ ṣe fún wọn ni torí tá a bá máa bẹ̀rẹ̀ ó máa jẹ́ nǹkan ńlá gidi kan tó dé dá sí pé àwọn youth máa rí ọ̀pọ̀lọpọ̀ oore àwọn èèyàn tí wọ́n jẹ́ ń tẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ sí oúnjẹ wọ́n máa rí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ńbẹ̀. Yoruba, Igbo, Hausa, everybody can understand what you're saying. Our people, what we are here to do today, I think you guys know so we can cook. So this is food festival. You can see Honourable Minister, you can see Honourable Nigeria Food Festival, you can see our Oga, Baba Agbalagba, Ese, Alaye to gbé dání dáadáa. Tẹ́lá ti rárá ẹ̀ pàtó máa bí ìlú wọn. Ọlọ́run. So, as a president, as a Jagaba, Alaye ẹ̀ lè lọ ṣá. Bẹ́ẹ̀ wà oní àti ìbára wọn jọ wà ní. So, bọ́dá wá ṣe bílẹ̀ nínú àròkú tọ́pẹ́yìn tí wọ́n á ní kẹjà ẹ̀ jáde ẹ̀ dúró ara yín balẹ̀ ẹ̀ fà ṣe dàgbà. Ọlọ́run máa gbàdúrà yín o òun kan tẹ́ bá dáwọ́ ní a máa yọrí sílẹ̀ pé àwọn tó sọ́wọ́ o tó parí àánú awáwárí ìdìbò awáwárí ayọ̀ àjẹ tiwa Nàìjíríà sì máa da lágbára lọ́rùn Inshallah ó ti ṣe ṣe ẹ ṣe òun ní dúpẹ́ o. tó ti tọ́ tó dá ń dárò jẹ́ ìwé ìjà àti ìwé ìtì ẹ̀mí tó yẹ kó o lè dání sí. Kọ́lọ́gàdì sí etí ilé ìkéré òyìnbó àwọn méjèèjì lábàárà àwọn ṣe ìpamọ́. DJ Capesco on the mix. Ẹ̀ka tó dáadáa lọ́rùn lẹ́gbẹ̀ẹ́ ìjáde ọ̀rọ̀ ìwé ìtẹ̀wọ́ pé ó lè dání sí. Kọ́lọ́gàdì sí etí ilé ìkéré òyìnbó àwọn méjèèjì lábàárà àwọn ṣe ìpamọ́. Ìlú bẹ̀bí ìlú àgbà àkókò ìlú ọjọ́ wọn. Bẹ̀bí ìlú àgbà àgbà ọkùnrin kan. A máa ti gbé ẹ̀kọ́ àti Nàìjíríà ọ̀hún sáyẹ́nsì ìpínlẹ̀. Àwọn ọ̀pọ̀ nínú alágbára pèsè orí náà. Àti tó sì lè rẹ̀ nàìjíríà. Lẹ́gbẹ̀ẹ́ wá ṣe wá o.
ṣe fàájì níbi o wọ́n lè tí ń dúró dè wá o ọ̀làdún ẹ̀sẹ̀ yàgbé sí ilé ọ̀rọ̀ òbáṣẹ́ orí ẹni bẹ̀sẹ̀ ní fún ilé ọ̀rọ̀ tá ò mẹ́wàá lábẹ́ ẹ̀yà lábí wá sí òye ojú ọlọ́pẹ́ lẹ́nu fún tá ò kí èmi ọkọ̀ àmọ́ mi ṣáàkì o bàbá délé ọkọ̀ ẹ̀ èyí ti dà lábí ọ̀sẹ̀ ọ̀sẹ̀ ọ̀mọ́ mi òjò ẹ̀lẹ́pẹ́ òkè ó sì rẹ́kọ̀ rẹ̀ ọ̀rọ̀ jíde lẹ́fà sáṣì ní ọkọ̀ tọ́nú ọkọ̀ tọ́lá ní wúrà ní kí ìdò ìyẹ̀kúnlẹ̀ rẹ̀ rà ẹ̀jọ́ tọ́jú bàbá moses orúkọ ọ̀sẹ̀ ní àwọn ìyàkàtà èèyàn méjì kúrò kalẹ̀ ní mọ́ọ̀sẹ̀ ilé ọlọ́run mọ́ọ̀sẹ̀ o àwọn bá sí ẹ̀rọ ẹ̀rọ olùmọ̀ọ̀sẹ̀ ní àwọn làbá ẹ̀kọ́. òkè orúkọ mi ni Lánrè Babalọ́lá èmi ni co-founder lórí NAIJA Food Festival. Oúnjẹ wa wọ́n ti mọ oúnjẹ wa káàkiri àgbáyé a dẹ̀ fẹ́ kí àwọn èèyàn mọ̀ nípa ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ní pàápàá tó yẹ pé ọdún tó kọjá àwọn èèyàn púpọ̀ wá sí Nàìjíríà láti wá rí bí kan ṣe lọ Nàìjíríà a wá rò pé bó ṣe ń wá yẹn a fẹ́ jẹ́ kó mọ̀ pa lóúnjẹ oríṣiríṣi ju àwọn oúnjẹ tán ti mọ̀ lọ tóyìnbó bá wá kó lè mọ̀ nǹkan tó ń jẹ́ fùfù tóyìnbó bá wá kó lè mọ̀ nǹkan tó ń jẹ́ akpu kó lè mọ̀ nǹkan tó ń jẹ́ ọ̀fadà nǹkan tá a fẹ́ ṣe nìyẹn a dẹ̀ tún fẹ́ káwọn èèyàn ìlú wa kó lè mọ̀ pa oúnjẹ wa nǹkan oúnjẹ náà la máa fẹ́ ṣe but báyé ń sọ̀rọ̀ oúnjẹ yẹn a máa tún jẹ́ kó mọ̀ pé àwọn nǹkan tá a ń lò fi ṣe àwọn oúnjẹ yẹn ìlú wa ń bì ló ti jáde kó lè mọ̀ pé bí Nàìjíríà ṣe rí yìí ilẹ̀ tó ní ọ̀rá ni láti gbìn nǹkan so a máa yẹ kó tún mọ̀ pẹ̀. It's actually a very youth empowerment program because when we're doing the main festival itself, this is just to launch the festival. When we're doing the main festival itself, it's going to be a very super big carnival. It's going to be the biggest food festival all over the world from Africa. This is going to be an African food festival that is going to be top notch. We're going to have it almost every country in the whole world. Yes. And it's going to empower the youth. It's going to empower food investors, people that invested in food business. You understand? And food enthusiasm as a whole. We want to declare this thing open. A lot of people want to pay the minister want be, the special advisor want be to the governor, to the president. Baba tún wà ń bí àwọn ọ̀gá wọ́n pọ̀ ń bí ó lè rí bí fíìmù ṣùgbọ́n kì í ṣe fíìmù. We are officially declaring NAIJA Food open, NAIJA Food Festival. Kékeré lélẹ̀ ó sì máa rí bí carnival tó máa pọ̀ tí bàbá máa dúró everybody wá máa wà àǹkí ló dé wà fún. Is for all the young people that are interested in this contest. Tó mọ̀ jẹ́ ṣe àwọn ọ̀dọ́ tí wọ́n kájú ẹ̀ tí wọ́n mọ̀ pé wọ́n lè ṣe tí wọ́n dẹ̀ lè kópa kì í ṣe gbogbo wa kọ́ lálọ́ máa dúró dìgbà tá a bá fi báírò àti spade tá a bá fi jẹun. Ṣùgbọ́n ọkàn wà tó jẹ́ pé a need àti encourage wọn a need àti pawọ́pọ̀ ká encourage wọn ó pé wọ́n múra sí cooking festival àwọn tí wọ́n rò pé wọ́n ò lè ṣe wọ́n lè ṣe ju bí eléyìí lọ kì í ṣe caterer nìkan so we are encouraging a lot of young people that NAIJA Food Festival is officially declared open today in Lagos State and Lagos, Èkó ló pè bí o, àdìṣe bí Èkó ló rí o, Èkó ṣe bí ẹni kankan, ẹ ṣé o, àdúgbò Ìkẹjà gbọgbọgbọgbọ, ó dẹ̀ ní bí kápítà, àdẹ̀tí wọn bí, àdẹ̀dúgbò lọ́wọ́ gbogbo yìí, wọ́n ní Ìkẹjà ní local government president, àdẹ̀tí wọn bí.
bàbá rẹ̀ wà bí pẹ̀lú wa bàbá ọmọ kéékèèké àjọ wà ní bàbá rẹ̀ ti rìtáyà wọn ní kò sí bàbá ń bí bàbá ti sọ lóyìnbó we are all youths. If you sit down there one be connecting Lagos. Ayọ̀dé agbóde one be ẹsẹ̀ jàgàbá ẹ máa fi fò ń bì ẹ ṣe gan. God bless you. I thank everybody. I thank the whole NAIJA. I thank more thanks to Governor of Lagos State. Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.